tó bí Olomu. Ọmọ Olomu Aperan ọmọ Olóró agogo àsìgbà tí ń bẹ lọ́nà tó mú. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ mọ́ gbóhùn ẹnu mi lé bàbá yín wáyà. Òkìrí màlẹ́ gbò òkìrí màlẹ́ gbò iṣẹ́ wa ní àṣà wa ní kájọ́ròkè kájọ́ròdò iṣẹ́ wa ní kájọ́ròkè kájọ́ròdò àṣà wa ní kájọ́ròkè kájọ́ròdò iṣẹ́ wa ní kájọ́ròkè kájọ́ròdò àṣà wa ní. Ewu yan ti dọ́mù odò tún àṣẹ̀gùn yan ti dọ́mù odò tún bá ń tẹ́. Ìwọ́jọ tún mẹ́wù dèmi wọ́n ní ṣẹ́wù yẹn wá gbà yìí ó jọ tún lọ ní nílé bàbá tó bí Olomu. Àlàní o mo mórílẹ̀ bàbá rẹ̀ gangan dákun jẹ́jọ́ débẹ̀ ní wéré èyí onímọ̀lé rẹ̀ ju ẹ̀ta níjẹ́ mọ́lé bàbá ọmọjọ́ mọ́ lọ. Ọmọ Owolewa ẹ̀mẹ̀sọ ọmọ pẹ̀tù fásùnkẹ́ ọmọ ríbìtò ọmọ yálà sẹ́mi ẹ̀rọ àyàn ọmọ àgbà yán gbọ́kọ̀ ọmọ rílẹ̀gbẹ̀gbẹ̀ ooo. Yẹ̀rọ àyàn ọmọ mi yẹ́kẹ́ abẹ́ ọ̀tá. Àkóso pẹ̀rẹ̀ lọ́yàn ọmọ bọ́ lọ́yàn ibẹ̀ níṣẹ́ lè yá Jọláyẹmí bàbá tó bí Olomu. Ǹlẹ́ ọmọ Àjídé o ọmọ Jọláyẹmí ẹlẹ́wù wọ̀yíwọ̀yí bí tí wọ́n dúdú níwọ̀n pupa níwọ̀n funfun àwọ̀ yìí mọ̀nàmọ́ná sí ọlọ́yàn. Ǹlẹ́ ọmọ Jọláyẹmí ìwọ ní í ké sí ọmọ Owolewa ooo. Èsì níjọ ìjọ èkún abọ̀páláyé tún wọn lára. Isiaka là ní mọ̀ gbódùn ẹnu mi ìwọ ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Ọmọ Jọláyẹmí abo òun dùn bí ọ̀lẹ̀lẹ̀ ọ̀lẹ̀lẹ̀ rẹ̀ abo òun ọmọ Owolewa ẹ̀mẹ̀sán ọmọ pẹ̀tù fásùnkẹ́ ọmọ rọ́gàn mọ́yè ọmọ pẹ̀tù kílẹ̀ mọ́ ọ̀kun ọmọ bọ́sọ̀ọ́lẹ̀ gbẹ́gẹ́gẹ́ rẹ̀ wòye lọ́tọ̀ ọmọ olówó òfújà ọmọ àríbí kẹ́ṣe bókè àwọn bàbá tó bí Olomu ni. Ǹlẹ́ ọmọ gbìngbìn yìí mọ́dọ̀ ó níyì ọmọ igi ńlá ti ṣàgbéjì omi ọmọ òlẹ́sì ní mọ̀dùmọ̀dù ìwọ lọ́mọ fẹ́lẹ́lẹ́wọ̀ gbọ́ rẹ̀ kó abìrin ẹ̀sìn gbòòtìlà bàbá Samad òlẹ́sìn lẹ́ẹ̀kan ọmọ ayínú ara ẹ̀sìn bàbá ń joko bàbá mi pẹ̀kẹ́ ọmọ ayínú ara tabutabu ọmọ dongari tó o bá lọ sẹ́gbẹ̀ bá mi kí abẹ ní àárọ̀ òpè èrè pé wọ́n ọmọ arídíjọ òpólówó ọmọ olówó ṣẹ̀ báyé tipẹ́tipẹ́ kóyìnbó tó kówó dé òyìnbó dé lówó bàbá yín wá pọ̀ sí ní yankutu. Ìgbà ńlá ni wọ́n fi buwọ́ fàyàbá nílé àwọn bàbá tó bí Olomu. Àlàní o ǹlẹ́ mọ́ dágọ̀jọ́gọ̀jọ́ ọmọ ọba Olomu àgà ọmọ pẹ̀tù méje ọmọ eruku mẹ́fà ọmọ asán lọ́fà mẹ́rìndínlógún ọmọ Ṣàngó ìhàyè àlàmọ̀ bí ó ṣe túláàsì ọkùnrin wá ọkùnrin wò ọkùnrin wàwà wọ́wọ́ yìí ṣùbánì lọ́nà bí òjò ọkọ̀ ọdún ọkùyèdún ọdún ayọ̀ lọ́mọ ṣe ọmọ lára Àjọkẹ́ mi kọ́ ṣe ń bẹ lálàáfíà ara aya rere nínú ilé ọkọ. Ọlọ́jọ́ bí òní níre lásọ̀rọ̀ àtàrẹ ìrè owó kó wá orí ìrè ọmọ kó wá orí ìrè àìtètè kú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ kó wá orí níṣe